The meaning of the name OWOLABI is very different from what most of you think. OWOLABI is actually a name given to a child whose conception had a lot of complications. Ọ̀pọ̀ èèyàn ló máa ń rò wípé tá a bá pe orúkọ èèyàn ní OWOLABI ó túmọ̀ sí wípé owó ti pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Ọmọ yìí ti gbówó wọlé kódà òun gangan owó ní í ṣe. OWOLABI yìí ṣùgbọ́n rárá ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn. OWOLABI has the exact same meaning as Fowobi. Fowobi means literally the child born with money. Kì í ṣe wípé wọ́n bí owó pọ̀ mọ́ o. Ọmọ tí a fi owó bí, meaning that ọpẹ́lọpẹ́ owó la fi rọ́mọ yìí bí. Tí kì bá ṣe pé a rí owó ná ni àbá máa rí bí. Conceiving this child costed us a lot of money because there were lots of complications during the birth of the child. And when the child was eventually born, we exclaimed, àfọwọ́bí lọmọ yìí. Kálá àrówó ná ni a ò bá má rí ọ bí. And that is also the meaning of OWOLABI. The child is called money because birthing the child costed a lot of money. The same way someone looks at your expensive car and says, owó rèé. Nítorí náà OWOLABI ò túmọ̀ sí wípé owó ti wọlé dé tàbí ọmọ yìí ti mówó bọ̀ wálé. Àwọn orúkọ tó sọ̀rọ̀ nípa ìyẹn làwọn orúkọ bíi owó mi dé, owó dùn bí, owó dolú, owó dẹ ọrẹ, owó doyè, owó bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàá ṣeré.